legendary Yoruba Nollywood actor Ganiu Oyeyemi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí Ògúnjìmí Ajagajigi Oògùn. Ó mà ti dágbére fáyé. Ó tẹrí gbaṣọ, ọ̀sán ti já, ọ̀run dọ̀pá, eyín ká, súnre o. Bàbá yìí jẹ́ ògbóǹtagì òǹṣeré tíátà ní ilẹ̀ wa Nàìjíríà. Pàápàá gbogbo àwa tí a bá ń wo eré sinimá Yorùbá láti bí 80s sí 90s, ó ṣeé ṣe ká mọ Ògúnjìmí Ajagajigi Oògùn dáadáa. Nítorí pé ní gbogbo ìgbà yẹn, eré tó máa ń lágbára, tó máa ń lákàkì ló máa ń sábà ṣe. Warlord ló máa ń sábà kópa nínú fíìmù, bíi ká jagun, ká ṣe eré olóògùn, ká ṣe babaláwo, ká ṣe oníṣègùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà míì, ó lè kópa bíi kó ṣe oṣó láàrin àwọn ọ̀pọ̀lọpọ̀ àjẹ́ tó máa jẹ́ pé òun nìkan lọkùnrin tó máa wà láàrin àwọn àjẹ́ yẹn, tó dẹ̀ máa ń burú gidi gan. Bàbá yìí, tá a bá ń sọ àwọn àgbà òṣèré nílẹ̀ Nàìjíríà, ọ̀kan gbòógì ni Ògúnjìmí Ajagajigi Oògùn. Bó ṣe máa ń kira ẹ̀ nígbà yẹn nìyẹn. Álẹ́mi Ògúnjìmí Ajagajigi Oògùn. Kúnlé Afọ́d ló kéde ìpapòdà ikú bàbá Ògúnjìmí Ajagajigi Oògùn. Àmọ́ nínú tá a gbọ́ ni wípé bàbá yìí ti fi ìgbà kan ní stroke rí. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe fún Ògúnjìmí kó tó kú, ó ní òun ti fìgbà kan ní stroke rí tóun rò pé ìgbà yẹn gan lẹ́lẹ́kọ̀ọ́ ọ̀run ni ó ti polówó. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn gan, ikú ò dé, ikú ò mẹ́mí òun lọ. Ìgbà láftà tóun ní stroke tán, òun tún fìgbà kan ní accident. Síbẹ̀ náà, ikú ò mú òun lọ. Ó wá jẹ́ ìgbà tí ara tiẹ̀ tí wá ń bọ̀ sípò díẹ̀díẹ̀ níkú ló wá wọlé dé tó wá mọ́ ẹni ire lọ. Ẹ wò ó, àìsàn lásán larí wò, Ọlọ́run ọba mi òkè nìkan ní máa ń rí tọ́ lọ́jọ́ ṣe. Àwọn bàbá yìí ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà nígbà tí ojú wà lórúnkún, tí eré tíátà, tíṣẹ́ tíátà kò tíì di pọ́ńtọ́ báyìí. Nígbà tó sì wà lójú iná gidi gan, téwùrà ń hun, làwọn bàbá yìí ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí wọ́n dẹ̀ ti kópa ribiribi nínú iṣẹ́ tíátà. Kí Ọlọ́run ọba kó bá fi oríjì Ganiu Oyeyemi Ògúnjìmí Ajagajigi Oògùn, kó bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀. Ẹ wò ó, tẹ́yìn náà bá jẹ́ olólùfẹ́ eré sinimá ilẹ̀ wa ní Nàìjíríà, ẹ bá mi táìpù rest in peace fún bàbá yìí, kí Ọlọ́run tẹ̀ sáfẹ́fẹ́ dáadáa. Ó dùn mí o. Mo dẹ̀ mọ̀ pé ó máa dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wípé a pàdánù ọ̀kan gbòógì nínú àwọn tó ń ṣeré sinimá tíátà nílẹ̀ wa Nàìjíríà. Ìyẹn bàbá Ganiu Oyeyemi, kí Ọlọ́run bá wa tẹ̀ sáfẹ́fẹ́ dáadáa. Ẹ bá mi táìpù rest in peace Ògúnjìmí Ajagajigi Oògùn. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́yìn náà ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ má ṣe méní ṣe méjì. Ẹ click lórí subscribe button, kẹ́ ẹ comment, kẹ́ ẹ dẹ̀ like fídíò yìí. Ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú wa.